Mina shaitani rajim. Bismillahir rahmanir rahim. Àdúrà wa lónìí òun ni pé gbogbo ẹ̀dá, gbogbo àwa pátápátá, àwa mùsùlùmí ta ní òkú lálìkìhámà. Ẹ jẹ́ ká máa rántí àwọn òkú wa, ká máa ṣàdúrà fún wọn. Àdúrà wa tàárọ̀ yìí, àwọn òkú tó jẹ́ pé àwọn náà ti wà láláàyè bí títí wa rí, àwọn la fẹ́ ṣàdúrà fún. Ọlọ́run, gbogbo òkú ìsìláàmù látòkè délẹ̀, òkú mùsùlùmí ni, òkú mùmìnì ni, òkú mùmìnà ni, gbogbo òkú ìsìláàmù látòkè délẹ̀, Ọlọ́run ṣe àlékún ìkẹ́ fáwọn òkú wa, ṣe àmójúkúrò ẹ̀ṣẹ̀ fáwọn òkú wa. Wala Nabi Muhammad, wala gbólóhùn kálímà la ilaha illallah. Gbogbo àwọn òkú ìsìláàmù tó bá ń bẹ lọ́wọ́ ìnira, Ọlọ́run yọ wọ́n kúrò nínú ìnira, kó fi wọ́n sínú ìkẹ́. Gbogbo àwọn òkú ìsìláàmù tó bá ń bẹ nínú ìkẹ́, Ọlọ́run ṣàlékún ìkẹ́ fún wọn. Wala bismillahir rahmanir rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. La ilaha illallah sayyidina Muhammad rasulullah sallallahu ta'ala alayhi wa sallam. La ilaha illallah sayyidina Muhammad rasulullah sallallahu ta'ala alayhi wa sallam. La ilaha illallah sayyidina Muhammad rasulullah sallallahu ta'ala alayhi wa sallam. Ọlọ́run foríjì gbogbo àwọn òkú wa o, yá fi wọn o, ṣàmójúkúrò ẹ̀ṣẹ̀ fún wọn o. Ọlọ́run tó bá ń bẹ nínú ìnira, yá fi wọn, yọ wọn kúrò nínú ìnira, kó fi wọn sínú ìkẹ́. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Máa rántí kó máa ṣàdúrà fáwọn òkú ẹ̀dá kan, jẹ́ ká máa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún àwọn òkú wa, torí pé bí táwọn náà lọ, àwa náà ìlọbẹ̀. Ọlọ́run jẹ́ kọjọ́ jìnnà síra wọn. Wassalamu ala al-liqa.